What does a brother require to qualify to take a second wife? Sister's perspective, that is from the standpoint of a woman who is married to a man who wants to take a second wife. What would a Muslimah who fears Allah and is upon the Sunnah, what would she require of that man before she thinks he's qualified to take a second wife? The first sister answering the question says, if the man cannot satisfy the woman, even if he's sound of health, but his body naturally does not have hunger for sexual intercourse as frequently as her own body does, that disqualifies him from taking a second wife. That is why I said you will need to spell out what is the minimum number of times this thing must happen. That's why I posed that question. Otherwise, it will remain vague that he has not satisfied his first wife, might even be due to a defect in the first wife. Ìyẹn mo fẹ́ máa ṣàlàyé wípé ọkùnrin ò kì í súnmọ́ obìnrin as frequently as she thinks she needs it. Nígbà míì ó lè jẹ́ pé àléébù ara obìnrin gan ni ò jẹ́ kó máa ṣẹlẹ̀. Yes, it happens quite a number of times tó jẹ́ pé ọkùnrin kan náà tára ò ní lè sí obìnrin kan, ara á dẹ̀ máa lè sí obìnrin míì. At the same time tára ò lè sí obìnrin kan, ìyẹn náà ṣe máa ń gbà yín níyànjú pé ìtọ́jú ara tó yẹ yín. Secondly, letting your husband feel at home with you. Obìnrin tó bá máa ń nag, tó jẹ́ pé ìgbàkígbà tọ́kọ ẹ̀ bá wà nílé ọkàn ẹ̀ ò kí ń balẹ̀ pẹ̀lú ẹ̀. Ọkùnrin mi àníjọ́ tó ń bá wà nílé ẹlẹ́ha kan, ìjọ yẹn bí ìgbà tó ń wà nínú kéèjì ni. Tó ń bá dẹ̀ dé ọ̀dọ̀ ẹlòmíì, ọkàn òun máa ń balẹ̀. Ẹni tọ́kàn ẹ̀ ò balẹ̀, ìṣòro ni kó tó wà in the mood fún sexual intercourse. Ẹlòmíì á complain, a ní ìyàwó òun ò kì í ṣọ́ àwọn nǹkan tó òun need. Ẹ jẹ́ fún yín lápèjúwe. Àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé àìtọ́jú ara ìyàwó ni ò kì í jẹ́ kí ìbálòpọ̀ láàrin àwọn àti obìnrin wọn kó wà frequent. Mo ti gbọ́ complain yẹn rí. Ó dẹ̀ wà insulting ká sọ fún obìnrin wípé ó yọ̀bù. But ibi tó bá ti ní ìkí wọ́n sọ, tó bá jẹ́ òun ló ń jẹ́ kọ́kọ́ máa sá fún, sọ náà ni ó bẹ́tà ju pé kí ìkí tú lọ. So àwọn factors tó lè jẹ́ kọ́kùnrin máa súnmọ́ obìnrin as frequently as possible wọ́n pọ̀ tí ò ní jẹ́ fault ọkùnrin. Then add to it wípé nígbà míì ẹni tó rò wípé ọkùnrin ò ní agbára àti bóbìnrin lò pọ̀ tó bó ṣe yẹ, ó possible, ó máa ń ṣẹlẹ̀ nígbà míì wípé lẹ́yìn tó bá tiẹ̀ wá doníyàwó méjì, Ọlọ́run máa ń jẹ́ kí wọ́n lókun ju bọ́ ṣe ní tẹ́lẹ̀ lọ. And I'm speaking from experience. Àwọn ọmọ ìyá tán ti sọ pé ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lóòótọ́. So, but the bottom line ni wípé ní ìròpó wà ní ṣẹ̀ríà wípé tọkùnrin kan bá lóun fẹ́ fẹ́yàwó míì. And you see we are solving the problem now. Ó ṣeé ṣe ká má parí ẹ̀ ní sitting yìí, mi ní mind ká continue next sitting, ká yanjú ìkọ̀ọ̀kan tá a bá mú. A ti sọ̀rọ̀ àánú, a ní kò lè jẹ́ condition, ṣùgbọ́n kọkùnrin láàánú ó dáa. A sọ̀rọ̀ kó ní làákà ní ìyẹn make sense, bó ti ẹ̀ jẹ́ pé ìyẹn náà kìí ṣe condition. Torí tẹ́yìn bá ní kò gbọ́n, tó bá lóhùn gbọ́n, ìmọ̀ràn lẹ jẹ́. Kò sẹ́ni tó máa sọ pé nìká yìí kò valid, àbí ó ti ṣetán ẹ lọ túká, kán wá nítorí kíni, kán wá nítorí pé kò gbọ́n. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jẹ́ pé tẹ́ ẹ bá déwájú adájọ́ pé ẹ tú aká, tí wọ́n bá ní kí nǹkan bá ní ó ṣe nǹkan báyìí àbí ó fi nǹkan báyìí sílẹ̀ láì ṣe, wọ́n á gbà pé condition nìyẹn.
so afẹ́kọ́kùnrin ní làákàyè yes afẹ́kó láàánú yes ṣùgbọ́n ṣé condition ni pé tí ò bá ní làákàyè tí ò bá gbọ́n tó àbí tí ò láàánú tó a lè déwájú adájọ́ ká ní ẹtú wa ká torí pé mo rí pé kò gbọ́n àbí kò láàánú rárá àìláàánú ẹ̀ àìgbọ́n ẹ̀ tí ò bá ti kó bá nǹkan tó jẹ́ ẹ̀tọ́ obìnrin adájọ́ àní ẹ̀ padà sílẹ̀ lọ́yànjú ẹ̀ so ọ̀rọ̀ sex náà mi ò rò pé àáfàá kan máa sọ fún wa wípé iye ìgbà báyìí ló gbọdọ̀ jẹ́ ní tó máa ń sọ náà ni pé bí qadril haja bí ní ìdí àwọn méjèèjì bó bá ṣe rí bó bá ṣe pàdé ara wọn so wọn wá ní sọ fẹ́ nìkan wípé òkè torí pé ìyàwó ẹ̀ sọ wípé sísúnmọ́ òun kò tó iye ìgbà tóun fẹ́ o lẹ́tọ̀ọ́ láti fẹ́yàwó mi nínú ṣẹ̀ríà ó lè fẹ́yàwó mi arábìnrin ẹni ó máa lẹ́tọ̀ọ́ pé tó bá rí pé òun ò ní lè mára dúró wọ́n lè sọ fún pé kó tú sílẹ̀ ẹ dákun ṣé aspect yẹn clear nǹkan tó túmọ̀ sí ni pé kò sínú ẹ̀tọ́ tá a lè jà fún wípé torí pé bóyá èmi fẹ́ kó máa súnmọ́ mi níye ìgbà báyìí tí ò dẹ̀ ní kápá láti súnmọ́ mi fún iye ìgbà yẹn tó bá fẹ́ fẹ́ ẹlòmíì ká wá sọ pé haramu ni kó wá jẹ́ pé tá a bá délé ẹjọ́ tá a ní à ń béèrè fún khulu ó kọ̀ kò grant wa adájọ́ wa ní torí pé arábìnrin yìí ó sọ fún ẹ pé minimum iye ìgbà báyìí ló gbọ́dọ̀ súnmọ́ òun marriage tó ṣe ò valid wọ́n ní sọ bẹ́ẹ̀ nǹkan tó máa sọ ni pé tárábìnrin yìí ò bá lè mú sùúrù ó tọrọ ìtúsílẹ̀ bá wa tú sílẹ̀ ẹ dákun tó clear ìyàtọ̀ wà láàrin bá a ṣe sọ yìí àti pé kóbìnrin lọ ilé ẹjọ́ pé ìwọ kọ́dí látijọ́ tó ti fẹ́ mi kò sanwó ilé tí mò ń gbé tí ò bá sanwó ilé tẹ̀ ń gbé tó jẹ́ pé sísà ló ń lọ struggle ló ń gbẹ́rù lọ hálùkọ̀kan tó fi sanwó ilé tó bá lóhun ò lè faradà adájọ́ á sọ fún pé tó ò bá lè rí owó ilé ẹ̀ san tú sílẹ̀ tó bá kọ̀ wọ́n á ṣe fasakh nikah yẹn irú ẹ̀ náà wà fún pé kò lè provide oúnjẹ tí sísà bá níjọ́ tóun ti fẹ́ àwọn òbí òun ló ń fóúnjẹ ránṣẹ́ tó bá lè ṣe sùúrù ìyẹn arábìnrin yẹn wọn ní sọ pé ṣe sùúrù bọ̀ tó bá ní òun ò lè ṣe sùúrù ẹ̀ òun ò lè jẹ́yàwó ẹ̀ kóun tún máa bọ́ra wọn adájọ́ ní ráì láti pé tó ò bá lè provide fún àátú sílẹ̀ ẹ dákun ṣe ń gbọ́ clearly bọ̀ lórí ọ̀rọ̀ pé òkè kò láàánú wọ́n á fẹ́ kó o fi àpèjúwe ìwà ìkà tó hù sí ẹ tí ò fi tọ́ sí kójọ́kọ wọ́n á fẹ́ kó o sọ tẹ́ bá ní kò wà romantic kò ṣe gbá kò ní làákàyè wọ́n á fẹ́ mọ àpèjúwe àìní làákàyè yẹn èwo ló fi dá lọ́rùn tí ò fi lẹ́tọ̀ọ́ kójọ́kọ mọ́ tábà wá ní kò ní sexual ability wọ́n á sọ fún wa pé well tó bá jẹ́ pé kìí ṣe pé kìí súnmọ́ ẹ rárá iye ìgbà ni wọ́n rò pé kò tó ò bá lè mú sùúrù tó dẹ̀ páyà pé ó lè tiẹ̀ lọ ṣe ṣìnà a lè tú ẹ sílẹ̀ ṣùgbọ́n ìyẹn kọ́ ló máa sọ pé ọkùnrin ò lẹ́tọ̀ọ́ láti fẹ́ obìnrin míì ẹ dákun ṣe pọ́ìntì clear ṣó clear àwa kan point number 3 yìí ó wà nù nǹkan tó jẹ́ major problem ta ní ta fi rò pé kò lẹ́tọ̀ọ́ kábù yẹn fẹ́ obìnrin míì but ẹni mélòó ló máa ń sọ síta àìsọ síta kí dẹ̀ ló máa ń fà á torí pé wọ́n á rò pé ẹni tó ń sọ síta ẹ̀fà ṣá ni kò dẹ̀ rí bẹ́ẹ̀ wallahi la ṣe máa ń sọ pé communication mímá láǹfààní pé àjọ ń bára ẹni sọ̀rọ̀ ó pàtàkì gan-an nínú marriage so ọkùnrin tó lóun gbèrò àti lọ fẹ́yàwó mi tó bá jẹ́ pé irú ń tà ń sọ yìí wà nù kan tó ń dùn ìyàwó ẹ̀ tí yẹn wá pè sákèsí pé òun ronú àti fẹ́lòmí òun ń rọ́jú ni pẹ̀lú pé ó lágbára tó ohun tán bá lè ṣe láti fi solve whatever is the problem láàárín wọn á jọ jíròrò lé lórí ṣùgbọ́n tó bá jẹ́ pé àìdíà táwọn èèyàn máa ń ní pé tóbìnrin bá ti ń sọ̀rọ̀ jìmá ìpẹ̀lọ́kọ aṣá ni a bottle of nǹkan tó ń dùn ún a ti mọ́nú gbáyà kò ní sọ jáde a kàn rí pé ó ní attitude unnecessarily ni a máa kanra
lórí pọ́kọ fẹ́ ìyàwó kejì kò sí nǹkan tó ṣe léwọ̀ pé ká bá ọkọ sọ bá ṣe ń sọ ń bì báyìí fact mo sọ fún yín yẹn so but ká má mú wípé májẹ̀mú ni tó máa wá determine tí a wá sọ bóyá ó tóyàwó mi ìfẹ́ àbí kò tóyàwó mi ìfẹ́ tá a bá wá lọ tá a wá bọ̀ tá a rí pé ojú kòkòrò yẹn ń ṣe é ṣùgbọ́n iye ìgbà tó ń súnmọ́ ìyàwó tó wà nílé kò tó it is subject to discussion tá a bá wá fún nímọ̀ràn yẹn tó bá ní rárá òun ò rò pé òun lòun ní weakness ó ń mú ní nǹkan báyìí ló sá fún àbí ni òun ṣàfẹ́kù ẹ̀ lára ẹ̀ ní frequency yẹn fi dínkù lòun ṣe ń ṣojú kòkòrò pé kóun fẹ́ ẹlòmíì mi ò máa fà kan tí a sọ fún pé kò láǹfààní àti fẹ́ ìyàwó mi tí kìí bá ṣe pé ó pa ìyàwó tílé yẹn ó pa tí pátápátá. Yes, the third point our sister mentioned is that the man must have the ability to satisfy the first wife sexually. I say if a woman makes this a precondition, it would be wrong because sexual desire is not the same in all people. Sometimes the man has it higher than his wife can take. Sometimes the woman has it higher than her husband can provide. But does that deny the man the right to take another woman? I don't think any scholar says so. Rather, they would say if a woman finds herself in a situation where the frequency of sexual intercourse between her and her husband is so low that she cannot stand it and she fears for herself that she may fall into zina, she is permitted to opt out of the marriage. So if she begs a man for khulur under such a situation and he refuses to grant her that khulur, she can take the case to a Sharia judge. If he ascertains that her nature is such that she is very likely to fall into sinning, if the frequency does not improve, the Sharia panel may grant her a way out of that marriage. But to say a brother's right to marry another woman is denied him because he has not satisfied the woman at home, I don't know any scholar who says it. As long as the case is not as bad as to say he doesn't come near her at all, he doesn't have sexual intercourse with her at all. I added that, alhamdulillah, we're getting to the roots of some of the problems. This point that our sister has highlighted is something most women shy away from discussing. Hardly do they say it so frankly when a husband contemplates taking another woman. But if it bites a woman in her heart that this man is not able to satisfy her, yet he's thinking of taking another woman, and she doesn't say it out, discuss it with him, she may not realize it is even possible that some defects in her are responsible for the low frequency of sexual intercourse between them. So if a woman cries out, tells her man that I don't think you should go for a second wife when you are like this, and they discuss it, it is possible that from that discussion they will get to know each other better so that she knows what to adjust in her, or he too knows what to adjust in him to be able to be more pleasing to his wife. But in any case, if a man insists that as low as the frequency of sexual intercourse is between him and his first wife, he wants to take a second wife, I say I don't know any scholar who would say that makes the next marriage invalid. The only thing they would say is if the woman is unable to bear the low frequency, she may raise her case before a Sharia judge to be permitted to opt out of the marriage. Kẹ́dá kò ṣe point yìí clear. So clear tó túmọ̀ sí pé
ẹni tó bá experience irú eléyìí a fẹ́ kó frank kóhun àtọkọ ẹjọ́ jókòó kan discuss. A ti sọ fún yín pé sexual intercourse nínú ẹ̀sìn Islam ẹ̀sìn wa ò fojú tí a gbọ́dọ̀ sọ láàrin lọ́kọ-láyàwó. Àṣà kọ́ ló ń bọ́kọ ẹ̀ discuss ẹ̀, ẹnìkan ṣoṣo téèyàn lè bá discuss ẹ̀ náà nìyẹn. So àwọn ibi tó bá kù sí kóbìnrin mọ̀, àmì kí kájẹ́ kó mọ̀, ibi tóun náà bá rò pé ìyàwó òun náà kù sí kóun náà jẹ́ kí ìyàwó mọ̀. Mo sọ fún yín rí ẹrú Ọlọ́run kan tó ní òun ò tiẹ̀ mọ̀ wípé ó ní ìdí pé kọkùnrin máa wẹ̀ kó tó lọ sùn. Mo ní ó possible kó jẹ́ pé all this while tíyàwó ẹ̀ bá ń lera nǹkan tó ń fà á nìyẹn. Ọ̀ tó bá jẹ́ mi náà ó lọ látàárọ̀ pẹ̀lú ogun kó ogun yẹn ó fẹ́ máa fọ́ ọkàn mi tí ń bá rọ́jú ni mi ní sọ̀rọ̀. Ìwẹ̀ tara là ń sọ nìyẹn o. Ọkùnrin mi ò rí pàtàkì pé kóhun brush kó tó lọ sùn. There are men like that. Ó ṣeé ṣe kóbìnrin náà wà bẹ́ẹ̀. So àwọn nǹkan míì tó ń fà á tá a bá address ẹ̀ frankly a ní mọ̀ pé solution tó ń ṣe wá ó wà nítòsí. So that's point number 3. The Guidance Facebook page. Follow, like, and share.